ẹ̀yin agree funfun. bẹ́ẹ̀ bí bá jẹ́ ilé ìmọ̀ ń lo ilé ìtàn bá ní funfun ó dẹ̀ ń dáhùn àwọn wòlíì mi wá bẹ̀ sí kọ́pì mi bó ṣe wà yìí bẹ́ẹ̀ bá lówó lọ́wọ́ tó bá fẹ́ kó dolòṣì ẹ̀yin ẹyọ kan yìí á dolòṣì àdánwò abẹ́sẹ̀ máa bá bá a gbọ́dọ̀ sọ yẹn. ẹ̀mú wà lè dé kámẹ́rà lè gbé kámẹ́rà lè gbé. á dolòṣì tẹ́ ẹ bá fẹ́ kọ́ máa kórìíra èèyàn tó bá mú ẹyin yìí tẹ́ bá mú ẹyin yìí wọ́n á mú kinní kan tì í ẹ wá gbé epo pupa sí wọ́n máa kórìíra bí bá ti yẹ kó ń ṣe lóore wọ́n lè bò bájú fún bẹ́ẹ̀ kò ní rárá àmì títí máa fi kú. nígbà kan bàbá wọn tẹ ní wọn fẹ́ yín wọn fi ń dólé àwọn wọ́n fi tọ́ba wọ́n sọ̀rọ̀ sí ni tìbílẹ̀ náà sábà ń lò fún yẹn. tìbílẹ̀ kì í tí wọ́n ṣàyẹ̀dé ń gbé ẹyin yìí wọ́n máa rẹ ẹyin yẹn ni olọ́jọ́ wọn rẹ́ pa 7 days ìkan wà náà ẹyin yìí náà tó bá rẹ àgbè ìbílẹ̀ lẹ́ máa lò tẹ́ bá jù lílé báyìí ilé yẹn máa wó gbogbo ẹ̀ sọ̀kalẹ̀ tẹ́ bá jù báyìí náà ṣe tẹ́rù yẹn la máa jíwèé fún àwọn tó ń bínú orin lálọ́ọ̀dì ní kò ń kú òǹlé. ìkọ́ṣẹ̀lẹ̀ ẹ̀jẹ̀ sọ fún yín wòlíì ni mo kọ nìkan bí lálọ́ọ̀dì ti lè kú òǹlé nìyẹn ó dẹ̀ lọ ṣiṣẹ́ yẹn ilé ẹ̀ dáwóró ni wọn ò ní gbé bẹ́ẹ̀ tó bá di gànjàn àwọn àdìyàn máa ké hòhòhò oníkàlùkù kú òǹlé yẹn ni. ìgbà tí wọ́n ti tẹ̀ lọ gbé ilé yẹn fún sẹ̀lẹ̀ kan ọmọ ẹ̀gùn lórúkọ fóun lọ́fẹ̀ẹ́ pé kò ní ké mọ́ tó ṣe ṣọ́ọ̀ṣì rẹ̀ ìgbà yẹn náà ti tẹ̀lé ń gbélé yẹn ó wà ẹ̀yìn tẹ̀wé ẹ̀yìn tí wà fún kéèsì wọ́n bá ní kádájọ́ kan kó má dájọ́ kan tó bá ní wọ́n máa da ẹ̀yìn tí wọ́n bá rí nǹkan ọ̀pọ̀ tí wọ́n á fọmọ́ express kì í ṣe ló máa ṣẹjọ́ yẹn gbogbo ọmọ àta ẹ̀yà ọkọ ẹ̀ tó bá wà mọ́tò yẹn wọ́n máa rí accident máa pa wọ́n dànù bí adájọ́ mi ti wọ bẹ̀ accident àti pa dànù bọ̀tẹ́ tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n àmọ́ tó bá jẹ́ tó jẹ́ ọ̀jọ̀gbọ́n adájọ́ gidi. bàbá nígbà wọn gbọ́ ni wọ́n gbé kò ṣàgbà wọn lè Yorùbá. ó wà ó wà wọn ò gbẹ́rọ̀ gbélé ọmọdé lọ́wọ́. ó wà. àdódùn ilá. tẹ́yìn bá jíwèé àgbẹ̀rọ̀ jíwèé ẹni tẹ́yìn bá fi dó ìyàwó ẹ̀ tí ọkọ ẹ̀ bá ń do bẹ́ẹ̀ a máa pariwo alágbájá yẹn ló máa pariwo. kaso Ayọ̀dé. kaso. òun ni ẹni tó bá fẹ́ lò ó ẹni tí ò bá ń ṣàgbèrè ìjọba obìnrin bá lò ó fún ìyàwó ẹ̀ a máa fẹ́ràn bó lọ dókò mi ń ta kò ní tẹ̀lé dàbí. bàbá bá lọ ṣe ń lò. ó yẹ ìjúlẹ̀ àwọn tá a kì í sọ alágbèrè tẹ́ ẹ bá fẹ́ ní wà lé lórí àwọn kan wà tó jẹ́ pé ìkọ́ta ní kọ́ mọ́ fi ṣe náà máa lọ fi ṣe. àmì bẹ́ẹ̀ bọ̀ káàkiri. tẹ́ ẹ bá fẹ́ ní wà ní tó bá fẹ́ ṣe kó bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. so a máa dùn mọ́. bójú obìnrin náà ló lò ó bọ́kìnrin bá kó sápá èdè àgbàgbé ìyàwó ilé ẹ̀ máa náwó sí. bàbá ẹja ṣẹ́wélé ẹ pè ó wà ní ẹ̀rọ bàbá. àbá ní oúnjẹ a fún yín nọ́mbà. so ìlà ẹ ṣe.